Kàyéfì látún leléyìí o, ẹ̀rí arákùnrin yìí tó wọ aṣọ àkísà yìí, òun ló yẹ kó jọ ọba ìlú wọn. Ṣùgbọ́n àwọn èèyàn kọ̀, wọ́n ní wọn kì í fi tálíkà joyè, náà bá fi ọwọ́ lágbà lójú. Arákùnrin wá sáré wá sọ́dọ̀ ìyá pé, ìyá ẹjọ́, ẹ má jẹ́ kí wọ́n fọ ọwọ́ lágbá mi lójú gbé. Ìyá bá ní pé ó dáa, ìwọ náà wò bó ṣe rí, wọn kì í fi alákísà joyè. Jọ ìwọ tó ń wo fídíò yìí, má skip ẹ rárá, wò láti bẹ̀rẹ̀ dópin. Ó ní ohun tí mo fẹ́ fàyọ nínú fídíò yìí o, aṣọ ìbànújẹ́ aṣọ ọ̀fọ̀ ẹ ní bá wọn wọ̀ lórúkọ Jésù Kristi. Ẹ wò ó, nìyá ẹ bá sọ fún arákùnrin yìí pé bó aṣọ àkísà ọrùn rẹ wá. Arákùnrin bá bó aṣọ ló bá fi lé ìyá lọ́wọ́. Ìyá bá na aṣọ sókè, làṣọ bá pòórá. Ẹ wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ń bí, ẹjọ́ ẹ má skip ẹ̀. Ìyá wa ń sọ fún arákùnrin wípé ṣé o ṣetán láti jọba? Arákùnrin níbẹ̀ ni ó ní ọ̀dà, ṣé o rí ọba tó fẹ́ jẹ yìí? A ó pe ọlá wá fún ọ, a ó pe adé wá fún ọ, a ó pe iyì wá fún ọ, ṣùgbọ́n gbogbo nǹkan tí a pè wá fún ọ yìí, àti ọlá àti ọlà àti iyì tó yẹ kí àwọn ọmọ rẹ àti àwọn ọmọ ọmọ rẹ máa lò, gbogbo rẹ̀ ni a ó pè jáde fún ọ. Ṣùgbọ́n ní kété tí o bá di ọba tán, tó ti lo ipò ọba tán, tó kú, gbogbo àwọn ọmọ tó bá ń tẹ̀lé ọ àti ọmọ ọmọ gbogbo wọn pátá, àkísà yìí ni wọn ó máa wọ̀ káàkiri. Arákùnrin bá dáhùn wípé, ṣèbí òun ó ti kú? Títí di ìgbà náà, òun kò ní fi ojú òun máa rí ẹ̀sìn ara òun pé, ìyá tó bá rí bẹ́ẹ̀, ẹ ṣe fún mi. Ìwọ tó ń wo fídíò yìí, o mà ní jìyà ẹ̀mọ̀dí. Ẹ wò ó, nìyá bá pe aṣọ sí arákùnrin lọ́rùn, aṣọ ọba, aṣọ ọba dé. Lágbára Elédùmọ̀ rè, ìyá tó mọ̀dí ẹ̀ṣẹ̀ bàbá, ẹ̀ṣẹ̀ ìyá rẹ, Ọlọ́run ò ní bí ọ o. Ẹ tún wò ó, adé ni wọ́n tún pè wá yìí o, làdé wá tún dé orí arákùnrin yìí, díẹ̀díẹ̀ ló bá di ọba. Ẹ̀yin náà ẹ wò ó, mo bẹ ìwọ tó ń wo fídíò yìí, bó o ṣe ń wò ó, máa bá mi ṣí ẹ, Ọlọ́run ò ní ṣí ẹ ìbànújẹ́ kan ẹ. Tún wo bi tí wọ́n kọ fọ́lò sí yẹn, bá mi fọ́lò péjì yìí, ire àti àánú ni yóò máa fọ́lò rẹ. Ẹ̀yin náà ẹ wò ó, ìran ọmọ bàbá yìí, òun ló múra lọ́wọ́ yìí o, tó ń túnra rẹ̀ ṣe níwájú mírọ̀, ìyẹn níwájú díngí, ó fẹ́ máa jáde lọ. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, ẹ̀yin náà wo nǹkan tó ṣẹlẹ̀. Ẹ wò ó, àkísà ọjọ́ sí bó ṣe bọ́ sọ́rùn arábìnrin yìí nìyẹn. Ìwọ tó ń wo fídíò yìí, o mà ní bá wọn wo àkísà, o ní fi aṣọ ọ̀fọ̀ lògbà, o ní fàkísà lògbà lórúkọ Jésù. Ẹ wò ó, obìnrin míà ní ohun ò réyàn pé òun, obìnrin míà ní àwọn ọkùnrin sá fún òun, ọkùnrin míì àwọn èèyàn á wò ó, wọ́n á fẹ́ lè tutọ́ sí lára, ṣùgbọ́n lójú ara rẹ̀ ó ti múra dáadáa láìmọ̀ pé a ti fi aṣọ àkísà wọ òun nínú ẹ̀mí. Mo ní gbogbo aṣọ ẹ̀gbin táyé fi wọ̀ ẹ́, inú ẹ̀mí mímọ́ kó jó wọn dànù. Má gbàgbé, jọ̀ọ́ bá mi ṣí ẹ fídíò yìí, bó ṣe ń ṣí ẹ, kó tún fọ́lò péjì wa lókè, ire àti àánú ni yóò fọ́lò rẹ.